إن الحمد لله نحمده ونشكره ونتوب إليه من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونصلي ونسلم على أشرف المرسلين سيدنا مولانا حبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعه بإحسان إلى يوم الدين وبعد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. أجي سعيدة عبد Lateef أحمد رفاي mo wà ní orí ètò albayan wa tawdih ní ìkànnì ti Facebook bí tá ti yànnàná àwọn ọ̀rọ̀ ẹlẹ́yẹyọ látinú al-Qur'an al-Karim àti ahadith Nabi sallallahu alayhi wa sallam. èyí a mọ̀ yí pé ọba àlékeọlá ó sọ nínú al-Qur'an ó ní òun fún wa ní ààwẹ̀ láti gbà nítorí pé tá a bá gba ààwẹ̀ náà yóò lè máa ṣe okùnfà ká lè páyà òun. ó tún wá sọ láàyè míì ó ní pé gbogbo ẹni tó bá gba ààwẹ̀ náà tó ṣe yí pé ó gbà nígbà pé ó páyà òun ó ní innama yatakabbalu Allahu minal muttaqin. àṣé pé ẹni tó bá gba àwẹ̀ yẹn imanan wa ihtisaba ọwọ́ wọn ni ọba àlékeọlá ti ṣetán láti gba àwẹ̀ náà. àwọn àfáà wọ́n jẹ́ kó yé wa pé àwọn ẹni ìṣíwájú wọ́n ní wọ́n á fi oṣù mẹ́fà wọ́n á fi prepare fún pé tọ́ àwẹ̀ ń bọ̀, táwẹ̀ bá tún wá dé tán wọ́n tún wá fi oṣù mẹ́fà wọ́n fi máa rawọ́ sọ́lọ̀ wọn ọba pé sọ́lọ̀ ń gbà àwẹ̀ àwọn àbí kò gbà á, tí wọ́n mọ wà nínú ìpayà báwọn náà lè khawfu wa raja tó ṣe pé náà ni wọ́n fẹ́ kí mùmínì máa wà nígbà tí èèyàn bá ṣiṣẹ́ olóore síwájú Ọlọ́run bá tán kó wá máa wò pé sọ́lọ́ ń gbà àbí ó gbà. kódà mọ̀ yí pé iṣẹ́ téèyàn bá ṣe tó jẹ́ ṣe olóore ọba àlékeọlá ti ṣàdéhùn pé tẹ́ ẹ bá ti ṣe ó ní inna Allaha la yudi'u ajra al-muhsinin, ó lóun ò ní ra iṣẹ́ oníṣẹ́ kan láre. àṣepẹ́ ní tó bá gbààwẹ̀ ó yẹ kọ́kàn rẹ̀ ó balẹ̀ ni pé Ọlọ́run ti gbà á, ṣùgbọ́n àwọn ẹni rẹ̀ aṣíwájú àwọn ò tún máa wò pé ṣàìtọ́n tó lé kúrò ní sàkáání ẹ̀ tó ní kó kúrò lọ́dọ̀ òun pé kó máa lọ. ilé tó bá àlékeọlá lé ńgbà náà ọbọ̀ lọ́n ṣàdéhùn ó ní fabi izzatika la ughwiyannahum ajma'in illa ibadaka minhum. ó lóun fi ó ní pẹ̀lú agbára rẹ̀ lòun fi ń búra yí pé gbogbo àwọn ẹ̀dá rẹ̀ pátápátá lòun ó nù lẹ́yọ kọ̀ọ̀kan. ọ̀rọ̀ tí ṣàìtọ́nù sọ yìí ló bá àlékeọlá prepare àwọn ló wá prepare gba ẹ̀mí ọmọ èdèèyàn láti lè gba kọ́ra ẹ̀mí ẹ̀ mọ́ra bó ti wulẹ̀ kó sapá rẹ̀ tó, pé tóun bá ti àwọn oògùn tó ń prescribe fún yìí pé kẹ́ ẹ máa lò tẹ́ ẹ bá ń lò ó pé ṣàìtọ́nù ní rọ́dọ̀ yín dé torí gbòǹgàn ti ṣe ìhtìyà ipe illa ibadaka minhum al-mukhlasin, àyàfi àwọn ẹrú rẹ tó jẹ́ pé wọ́n jẹ́ the chosen one among them, ó nìkan lòun ò ní lè dé ọ̀dọ̀ wọn. àwọn tó ṣe pé gbogbo ń tọ́lọ́ ní ká máa ṣe yẹn the do's and the don'ts tí wọ́n jìnnà sí tó ní ká máa ṣe tí wọ́n sì ń ṣe tó ní ká máa ṣe gbogbo wọn pátápátá ṣàìtọ́n lòun ò ní dọ́dọ̀ wọn, òun ò ní rọ́dọ̀ wọn dé. àṣepẹ́ni tó bá wá gba àwẹ̀ yìí tó gba imanan wa ihtisaba tó gba pẹ̀lú iman tó ṣe pé kò fi kárí mi gbà á pé káráyé lè mọ̀ pé òun gbààwẹ̀ tó gbà torí tọ́lọ́run tó padà tó bá di pé àwẹ̀ padà lọ tán, irú ẹni bẹ́ẹ̀ ẹ rí i pé ìmánì rẹ̀ ò sì ní dínkù lẹ́yìn àwẹ̀ náà. amẹ́ni tó ṣe yí pé torí kò ṣe ìtìsọ́ọ̀lù àwẹ̀ yẹn kò fi tì sọ́dọ̀ Ọlọ́run, kò rí àwẹ̀ yẹn fi tì sọ́dọ̀ Ọlọ́run, ìgbà tí ń gbà kò rí fi tì sọ́dọ̀ Ọlọ́run rárá. irú ẹni yẹn táwẹ̀ bá lọ tán ọ̀tọ̀ níbi tí ó tún lọ.
ẹni tó ṣe pé ó páyà Ọlọ́run gbà tí ń gbààwẹ̀ irú wọn báwẹ̀ bá lọ tán wọ́n á di abu nafsi ni àwọn ni wọ́n máa pa ẹ̀mí ara wọn láṣẹ wípé ìwọ ẹ̀mí tí mo fẹ́ nì irú ẹ̀mí wọn náà wọ́n máa padà ní nafsu lawama tó ṣe wípé tán bá ṣẹ̀ṣẹ̀ kan báyìí wọ́n sì máa búra wọn lẹ́sẹ̀kẹsẹ̀ pé Ọlọ́run kí ló tí mo fi wá ṣe léyìí kò yẹ kí n ṣe báyìí wọ́n sì túbá wọn sì ní padà ṣe irú ẹ̀ mọ́ àwọn tó ṣe wípé nígbà tí wọ́n ń gbààwẹ̀ yẹn lọ́wọ́ gan wọ́n darí àwẹ̀ yẹn sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ìwọ ni mò ń gbààwẹ̀ fún tó ṣe pé mo ṣe ń gbààwẹ̀ yìí nìsín abalágbájá yóò ti wà impress pé èmi náà ṣàwà nínú àwọn tí mò ń gbààwẹ̀ torí èèyàn àbí torí ẹnìkan àbí torí nǹkan kankan ló ṣe ń gbààwẹ̀ kò gbà torí Ọlọ́run kò mú àwẹ̀ yẹn kó fi tì sọ́dọ̀ Ọlọ́run tí àwẹ̀ bá padà lọ tán irú àwọn yẹn Abdul nafsi ni wọ́n padà dì àwọn ni àwọn tó ṣe yí pé ẹ̀mí ni ó máa darí wọn kì í ṣàwọn náà ń darí ẹ̀mí mọ́ torí téèyàn bá ń darí ẹ̀mí irú ẹni bẹ́ẹ̀ ni ó lè máa fi nǹkan tì sọ́dọ̀ Ọlọ́run àṣetàwẹ̀ bá wa lọ tán ọ̀nà wo la fẹ́ gbé gbà tó ṣe yí pé gbogbo ohun tá a ti ń bá bọ̀ nínú àwẹ̀ ní ti dáadáa yẹn tó ṣe pé tá a bá ṣèèṣì ṣe nǹkan aburú nínú àwẹ̀ a mọ̀ wípé Ọlọ́run nínú àwẹ̀ kò sí yẹ kí n dánrò eléyìí wò torí pé àwẹ̀ yẹn ti sọ ìpayà Ọlọ́run sí wa lára tí àwẹ̀ bá lọ tán ọ̀nà wo la wá fẹ́ gbà tó ṣe yí pé ìpayà Ọlọ́run yẹn yóò tún padà máa lọ tọ́lọ́run wàá fi wá sáàrin àwọn tó ṣe yí pé tọ́lọ́run bá ròyìn pé walladhina amanu ashaddu hubban lillah àwọn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ wọ́n máa ń crazy pẹ̀lú ìfẹ́ Ọlọ́run tó ṣe pé gbogbo ohun tí wọ́n bá ń ṣe láyé torí tọ́lọ́run náà fi ń ṣe wọ́n á máa ṣe ìtìsọ́ wọ́n á máa fi gbogbo ohun tí wọ́n ṣe yẹn actions wọn wọ́n á fi máa tìsọ́dọ̀ Ọlọ́run ọba ni wọ́n wá ní àwọn àfáà wá gbà wá yànjú pé ọ̀nà tá a fi máa rélé ìṣe lẹ́yìn àwẹ̀ òní kó ṣe wípé ká máa dàníyàn lórí gbogbo actions tá a bá ń ṣe ọ̀nà wo la fẹ́ gbà dàníyàn Ànábì sallallahu alaihi wasallam ó ti la oríṣiríṣi ọ̀nà sílẹ̀ tá a máa gbà dàníyàn lórí gbogbo iṣẹ́ tá a bá fẹ́ ṣe for example tá a bá fẹ́ jẹun ó ní ká sọ pé bismillah wa ala barakatillah ká sọ yẹn tá a bá sọ tán káwa náà tí wọ́n fọ̀mù àníyàn míì lẹ́yìn ẹ̀ pé Ọlọ́run oúnjẹ yìí jíjẹ ni mo fẹ́ jẹ yìí mo fẹ́ jẹ torí kí n lè bá ní strength ni tí n bá wá ní strength yìí tán Ọlọ́run tí ẹni kò jẹ́ kí n fi ṣe tí n bá ní energy tí n bá ní okun ìtàn tí ẹni kò jẹ́ kó lè jẹ́ kí n fi ṣe má jẹ́ kí n fi ṣe nǹkan àrámù tá a bá ṣe lè a tún fẹ́ sùn a tún sọ pé bisimilayi amutu ahaya a tún ṣàdúrà bẹ́yẹn Ọlọ́run oorun ni mo fẹ́ sùn yìí Ọlọ́run mo ṣàwá jí mi o láàrin òru kí n lè fi ké pè ọ́ ká máa rán káwọn náà mọ níní yàtá mọ fọ́ọ̀mù lẹ́yìn tí ànábì ti ní ká ti sọ for example ànábì ní tọkùnrin àtobìnrin bá fẹ́ súnmọ́ra wọn kán sọ pé Allahumma jannibna shaitan wa jannib shaitan anna Ọlọ́run gbé wa jìnnà sí shaitan kó o sì gbé shaitan jìnnà sí wa tàbá sọ èdè káwọn náà tó wá fọ́ọ̀mù ní yà tiwa pé Ọlọ́run oorun ni mo fẹ́ bá obìnrin yìí sùn yìí ọmọ tí a padà fi ọmọ yìí bí tá a bá foyún yìí bí jẹ́ kó jọmọ tí ó lè máa sìn ọ́ ní gbogbo ọ̀nà ká bá fọ́ọ̀mù níyà tiwa lórí pé gbogbo ògbà à ń béèrè à ń ṣe ìtìsọ́ọ̀lù àwọn kìíní yẹn à ń fi tìsọ́dọ̀ Ọlọ́run ọba ó túmọ̀ sí pé gbogbo ògbà láàmú fi rántí Ọlọ́run torí pé gbogbo action wa tá a bá ti dàníyàn tànà bí wí tán a tún mú àníyàn tiwa wá tá à ń fọ́ọ̀mù ẹ̀ tá a fi ń tìsọ́dọ̀ Ọlọ́run pé àní ìwọ ni torí ẹ̀ ni mo fi ń ṣe iṣẹ́ mi ò torí nǹkan mi ṣe àfiwọ́ tá a bá lè mọ ṣe báyìí lẹ́yìn àwẹ̀ ẹ̀mí wa bó ṣe rí inú àwẹ̀ yẹn bẹ́ẹ̀ náà ni ó tún ṣe máa lọ lẹ́yìn àwẹ̀ ẹ̀mí yẹn ò ní di ẹ̀mí tí ó le tó ṣe yí pé ẹ̀mí yẹn ni wàá máa darí wa tó ṣe pé tó bá wá ń darí wa wà náà tó ṣe pé ó ní nafsun ammaratun bisul tó ṣe pé ẹ̀mí tí máa pani láṣẹ aburú àní lè kó sí kàtígórì àwọn tó ṣe pé ẹ̀mí wọn máa pa wọn láṣẹ aburú ni àwa wà ní kàtígórì àwọn tó ṣe pé wọ́n ní nafsu lawama ẹ̀mí tí máa búra rẹ̀ nígbà tó bá ṣẹ lọ́n tán pé bàbá má dẹ̀ ti ṣe léyìí tó pé gbogbo tó fi tó ń ṣe yẹn all the actions tó ń ṣe yẹn tó fi ń tì sọ́dọ̀ Ọlọ́run kò ní jẹ́ kó lè gbàgbé Ọlọ́run nígbà kan ó wàá wà nínú àwọn tó ṣe pé alladhina amanu ashaddu hubban lillah àwọn tó ṣe pé wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ wọ́n ní ìfẹ́ Ọlọ́run yóò mọ pa wọn bí ọtí yóò dàbí wà tó ṣe pé wọ́n ṣe èrè nínú ìfẹ́ Ọlọ́run tó pé gbogbo tí wọ́n bá ṣe láyé kò ní yọ Ọlọ́run ọba sílẹ̀ irú ẹni bẹ́ẹ̀ tó bá ń ṣe eléyìí yóò lè mọ súnmọ́ lọ nínú àwọn tí a tún fẹ́ kéèyàn máa ṣe lẹ́yìn àwẹ̀ tó ṣe wípé kò ní mú yàtọ̀ tí kò ní mú jìnnà sọ́lọ́run ẹ wo Ọlọ́run ọba sánmà ni Ọlọ́run ọba wà ẹ wo bó ṣe jìnnà sí wa tó àmọ́ sọ pé
ó ní pé òun tún wá súnmọ́ wa ju iṣan ọrùn wa lọ, ó súnmọ́ wa ju iṣan ọrùn wa bí ilimi yìí ni pẹ̀lú ìmọ̀ rẹ̀ tó ti mọ̀ wá, ó mọ ń tá a lè ṣe níṣẹ́, ó mọ ń tá a lè wù níwà, ó mọ ń tá a lè ṣe láàrin ìṣẹ́jú àyà síra wọn. ó sọ pé akọrọbù ilé min hablil warid, ó súnmọ́ wa ju iṣan ọrùn wa lọ. ọba tó wá súnmọ́ wa tó ṣe pé sánmà ló wà, tó tó á tún wá rẹ̀ ńlẹ̀ láti lè bá a súnmọ́ àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn, ṣé kò yẹ káwa náà súnmọ́ ní gbogbo ọ̀nà? so ọ̀nà tá a tún wá máa gbà súnmọ́ nínú àwẹ̀ tí ó wà dàbẹ̀ pé bóyá nínú àwẹ̀ náà láti wà àti ìkúrò nù Ramadan àkọ́kọ́ rẹ̀ láti sọ yẹn pé gbogbo iṣẹ́ tá a bá ṣe ká máa dàníyàn lórí ẹ̀ ká máa fi tì sọ́dọ̀, àmọ́ iṣẹ́ tó ọmọ ẹ̀dẹ́ èèyàn bá ṣe tí ò lè fi tì sọ́dọ̀ Ọlọ́run, ó túmọ̀ sí pé iṣẹ́ ẹ̀ṣẹ̀ nìyẹn. kírú ẹni bẹ́ẹ̀ yẹn kó desist from that iṣẹ́ tó bá mọ̀ pé iṣẹ́ yẹn òun ò lè fi tì sọ́dọ̀ Ọlọ́run. for example ẹni tó fẹ́ jalè, kó ló fẹ́ sọ tí wàá sọ pé Ọlọ́run o lè tí mo fẹ́ lọ jà tí n bá rówó ń bẹ̀ tí ẹni mo fẹ́ fi ṣe sọ́nà sọ fún ọpọ́n fẹ́ náwó ni. tó bá ṣe pé iṣẹ́ tó ṣe yẹn o lè wà proud kó proud láti lè fi tì sọ́dọ̀ Ọlọ́run, ó túmọ̀ sí pé iṣẹ́ ẹ̀ṣẹ̀ ni, dẹ̀ má ṣe mọ́ kó jìnnà síbẹ̀. nínú tó tún máa ṣe tó fi jẹ́ pé gbogbo ìgbà ó máa wà nínú Ọlọ́run, ó máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà, ó ní pé kó ní tawakkul, kó mọ̀ yí pé ma tasqutu min waraqatin illa ya'lamu Allah, kó mọ̀ pé ewé kò ní dájábọ́ látara agi àfikọ́ lọ́wọ́ wá nímọ̀ ń pẹ̀, nǹkan kan ò sì ní ṣe ẹ̀dá àfikọ́ wà nínú ọmọ Ọlọ́run ọba. ó lè mọ iye wọ kó mọ̀ pé Ọlọ́run ọba ló ní kápá lórí gbogbo nǹkan, kó mọ̀ pé inna Allaha ala kulli shay'in qadir. ó sì ti sọ nínú Al-Qur'an, ó ní pé wa ma qadarullaha haqqa qadrihi, ó ní àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn wọn ò máa rántí Ọlọ́run bó ṣe yẹ kí wọ́n rántí Ọlọ́run. inú àwọn tọ́lọ́run bá sọ̀rọ̀ pé wọn ò rántí Ọlọ́run bó ṣe yẹ kí wọ́n rántí Ọlọ́run, inú wọn ní al-mushrikun wà, àwọn tó ṣe yí pé kí á ní kápá lórí nǹkan ọ̀tọ̀ lẹni tí ń ṣe kì í ṣọba àlékè ọlá. inú wọn ní al-kafirun wà, àwọn tó ṣe pé tó bá àlékè ọlá bá ṣe oore fún wọn wọn lọ́tọ̀ lẹni tó ṣe fáwọn. nínú wọn lẹni tó sọ yí pé òjíṣẹ́ Ọlọ́run ló ṣe oore fún un, yóò sọ pé Jesus Ọlọ́run ọba ló dá Ọbàtálá. so kéèyàn máa wá fi nǹkan kan tì síbi tí nǹkan tí Ọlọ́run ọba dá, ẹni tó dá nǹkan yẹn gangan ni kó máa fi kó ní tàwákùlù sí. nínú tó tún máa ṣe lẹ́yìn àwẹ̀ ó ní àwùkúfù alàlùkọ́lìbù ní pé gbogbo tó bá ń ṣe níṣẹ́jú kọ̀ọ̀kan síra wọn máa pause lórí ẹ̀, kó máa ronú lórí ẹ̀, kó ṣe yí pé ó wà á máa fi tì sọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ìṣẹ́jú kọ̀ọ̀kan, ní gbogbo ìṣẹ́jú àyà òkúfù alàlùkọ́lìbù. tó bá ti ṣe nǹkan nìsín wàá dúró, Ọlọ́run ọba ò ní tí mo ṣe yìí torí tiẹ̀ ni mo fi ṣe. bóyá pé bísínẹ́sì gan ló fẹ́ ṣe, Ọlọ́run ọba ò bísínẹ́sì tí mo fẹ́ ṣe yìí Ọlọ́run jẹ́ kí n rírè jẹ níbẹ̀, tí n bá rírè jẹ níbẹ̀ kí n sì lè fi ṣe tiẹ̀. gbogbo tó bá fẹ́ ṣe nínú action pátá tó bá ti fi ń tì sọ́dọ̀ Ọlọ́run ò ní lè kúrò nínú Ọlọ́run gbà kan, gbogbo ìgbà ló wà á máa rántí ẹ̀. nínú ẹ̀ náà ni kó ṣe pé gbogbo tó bá fẹ́ ṣe láyé máa ṣe dùáwù lórí ẹ̀, má wo nǹkan kan níwò pé eléyìí kéré, this is simple. no, gbogbo nǹkan láyé ni kó máa ṣàdúà lé lórí, àdúà ni kó máa ṣe, àdúà lèèyàn máa ṣe. má tún rí nǹkan kan mọ́, gbogbo ohun tí wọ́n máa pè ọ́ sí tó yàtọ̀ sí pé kó o pe Ọlọ́run ọba yẹn má bá wọn ṣe, nítorí pé tó o bá ń pe Ọlọ́run tó ń ka ọ̀ràn sun Ọlọ́run bá ṣetán láti ṣe fún ẹ. ó ní èdè ọ̀hún ni àṣẹjìbúlà, ó ní ẹ pè mí sígátùlà ámùrù lólò command ni, bí gbogbo ìgbà tẹ́ bá ti pè mí màá máa dá yín lò. ìwọ dọ́lọ́run wò tó bá ń ṣe gbogbo eléyìí ò ní máa kúrò nínú Ọlọ́run nígbà kankan, Ọlọ́run náà máa fi gbogbo tó ń ṣe yẹn ló máa fi ṣe. yóò wá dàbẹ̀ tó ṣe pé bóyá inú Ramadan náà ló ṣe wà, bẹ́ẹ̀ ló ṣe máa rí. bẹ́ẹ̀ náà ni gbogbo experience tó ti ṣe tó ti táwọn èèyàn ti ní láyé, tó ṣe pé wọ́n ti ṣe àwọn actions kan tó ṣe pé at the end of the day ó padà fìyà jẹ wọ́n ni. you need to learn from all these things. tó bá ń rò pé ẹni tó bá ṣiṣẹ́ àlùjànnà ní lọ, ẹni bá ṣiṣẹ́ iná ní lọ, gbogbo kínní ó jẹ́ kó mọ wá sínú ìròrí rẹ ní gbogbo ìgbà, yóò tún mọ dàbí àtọ́ṣe bóyá inú Ramadan ló wà ni. téèyàn bá lè ṣe gbogbo ilé ìta ṣe yìí, àwọn tí ó mọ kán jẹ nínú náfùn ni pé gbogbo ìgbà tí ẹni ẹ bá wà lórí ìrun kò ní mọ ro táyé, tọ́lọ́ ni ó mọ rò, torí pé gbogbo ìgbà tí gbogbo actions ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tọ́lọ́ ló fi ń ṣe, ó fi ń tì sí Ọlọ́run. tó bá kírun yóò rírun kí, àná tó ṣe pé gbogbo ohun tí ń ṣe kò fi tì sọ́dọ̀ Ọlọ́run, tó bá kírun kò ní rírun kí, ọkàn rẹ̀ máa wonder around ni, ó máa rò ilé ayé náà ni ó máa rò lórí ìrun, kò ní rírun yẹn kí. bẹ́ẹ̀ yóò bá sì rírun kí
kò ní dé àtẹ́wọ́gbà wájú Ọlọ́run torí ó ti sọ pé innama yataqabbalu Allahu minal muttaqin. Ó lẹ́ni tó bá páyà Ọlọ́run lọ́lọ́run máa gbaṣẹ́ ọwọ́ rẹ̀. Má tó ṣe pé gbà tó ń kírun Ọlọ́run kọ́ ló ń páyà ayé ló ń rò business tó fẹ́ lọ ṣe ló ń rò lórí irun. Àmọ́ tó ṣe pé ó ti jẹ́ tó ṣe pé gbogbo ògbà ní tó bá ń ṣe òfin tì sọ́lọ́run tó bá dórí irun ó rí irun yẹn kí nínú tó máa rí nínú láfọ̀n tó bá yẹ pé gbogbo tó ń ṣe òfin tì sọ́dọ̀ Ọlọ́run ní pé ó mú ayé kékeré gbogbo tí bá ń ṣẹlẹ̀ nílé ayé ó máa wò ní bíntín pé kí lélẹ̀ ọ̀rọ̀ ilé ayé ní tó ṣe pé yóò padà tán kò ní jọ ẹ́ lójú yóò wá jẹ́ pé inú Ọlọ́run ló máa wà dáìmọ̀ ó wàá máa wà nínú àwọn tó ṣe pé alladhina amanu ashaddu hubban lillah àwọn tó ṣe yí pé ìfẹ́ Ọlọ́run máa pa wọn bí ọtí ó wàá máa wà nínú wọn gbogbo ọgbà yóò wá máa lọ́dọ̀ tiẹ̀ yóò wá máa dàbí Ramadan ni o ní fìgbà kan kúrò nínú mọ́ǹtì Ramadan because gbogbo ìgbà ló fi máa rántí Ọlọ́run nínú rẹ̀ náà ni pé irú ẹni bẹ́ẹ̀ yẹn yóò le fún láti ṣe Ọlọ́run because kò fìgbà kan kúrò nínú Ọlọ́run gbogbo tó bá ń ṣe torí Ọlọ́run ló fi ń ṣe tó bá fẹ́ fọmọ lọ́kọ gan yóò wò pé Ọlọ́run ẹni tí mo fẹ́ fọmọ tí mo fẹ́ kọmọ yìí fẹ́ yìí tí mo bá sáyẹ̀nsì pé kó fẹ́ yìí torí pé wọn ò ní dandan kó wa ọkùnrin mọ́ ọmọ lọ́rùn ẹni tí mo bá sáyẹ̀nsì kó fún kó fẹ́ yìí torí pé mo rí i pé ẹ̀sìn rẹ̀ ń bẹ lára rẹ̀ ni wá wọlá pé tiẹ̀ ni mo fi ṣe kó tó fi tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run gbogbo nǹkan lèèyàn fi máa karùn sọ́lọ́run tó sì fi tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀ tó sì ṣe fún ẹ bó ṣe yẹ kó ṣe fún ẹ so gbogbo eléyìí la ní ká bá wa sọ so that kò ní jẹ́ pé Ramadan ti lọ tán ó tún di next year ká tó gbóòórùn àwọn afẹ́fẹ́ Ramadan yẹn kò sígbà téèyàn ò lè gbóòórùn afẹ́fẹ́ Ramadan tó o bá ti kúrò nínú Ọlọ́run ní ìṣẹ́jú kan gbogbo ìgbà náà lọ́lọ́run ó máa wà pẹ̀lú rẹ gbogbo tó bá ń ṣe yóò wá di ọwọ́ rẹ ó máa fi mú nǹkan yóò di ojú rẹ ó máa fi ríran yóò di etí rẹ ó máa fi gbọ́rọ̀ ẹsẹ̀ rẹ yóò di gbogbo bí tó máa rìn lọ ò ní rìn lọ síbi haram kọba àlékè ọlá kó ṣèmi lẹ́ni tí ó tàn sínú ẹ̀ kó ṣèwọ́ tó ń gbọ́ mi náà lẹ́ni tí ó tàn sínú ẹ̀ ní gbogbo ìgbà tá à ní lè kúrò nínú Ọlọ́run. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.